tí ò tán bàbá nílé bàbá lóko. Àsọdúnmọ́dún àwa àsọdúnmọ́dún. Àsoròmórò àwa àsoròmórò òní o. Bàbá sọdún ọdún eléyìí o. Aseyi ṣe tẹ̀mí sí lọ́lọ́ba dáníwáyé àṣàmọ́dún ṣe púpọ̀ lókè pẹ̀. Ẹ mọ̀ bẹ̀bí bẹ̀bẹ̀ ẹ mọ̀ wà bí ẹwà. Ajóbíewé Àrẹ mú babalà yìí sí. Kò ní ìjà ṣe mọ́. Kò ní ìjà ṣe mọ́. Sọdún ọdún èyí tìlù ti fọn kò ní ìjà ṣe mọ́. Kò ní ìjà ṣe mọ́ ooo. Kò ní ìjà ṣe mọ́. Ẹ sọdún ọdún èyí tìlù ti fọn kò ní ìjà ṣe mọ́. Bẹ́ẹ̀ bá ń gbọ́ mi gbọ́nà síà. Aṣíwájú alárògùnrè Ààrẹ Kẹ́hìndé oṣù Ọ̀ọ́lálé ọba Afedeyangan ọmọ ní ń pérí bàbá ẹ̀ o. Ajóbíewé Àrẹ mú babalà yìí sìnkú ọdún. Ṣèyí sàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe. Ọ̀dà ṣe ń ṣe túnṣe. Ọ̀dà ṣe ń ṣe túnṣe. Ẹ sọdún èyí nínú owó nínú ọlá. Ọ̀dà ṣe ń ṣe túnṣe.